Akanni Akewi Agbaye tún ti dé o. Mo tún ti dé bí mo ṣe ń dé o. Mo dé kólókó má lè roko. Akanni dé kólódó má lè rodo. Mo dé kọ́lọ́nà má lè rọ́nà. Akanni Adé ti dé o. N ó fọhùn ẹnu mi. Igbe kíké kú níṣẹ́ yẹ. Mo ṣe bá dániwáyé o. Ìbà kọ́dáyé aṣẹ̀dá ọ̀run ni. Ọba alágbára ńlá o. Ọba dúró tì ní lọ́jọ́ ogúnlé. Bẹ́ẹ̀ mọ̀ mí ń wojú ara tèmi. Akanni Akewi Agbaye lèmi ń jẹ́ o. Mo fẹ́ wá kí ọmọdé mi ládé mi Káfílátù o. Ìdùnnú ayé mi ṣáni àánú Olúwa pọ̀ jẹ́. Àdùnní Adé dákun mọ́ dágọ̀ jọ̀gọ̀jọ̀ ní ọdún ẹ lóde. Àìsàn oníkọ̀ Ọlọ́wọ́n bá mi ò ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wà dògbó nílé ayé. Ikú òjijì ò wá ní pa ọ́. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lẹ̀ yí pẹ́. Lọ́lọ́hùn ọba bó ṣe lé lọ́dún kan lónìí. Kiri ayọ̀ rẹ̀ kó mọ̀ lékún ni. Ìyálájé ìwọ wá ní báwọn fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìwọ wá ní báwọn kú ní rèwerèwe. Ìwọ wá ní bùrìbùrì kó báwọn díjọ ẹ̀ sí nílé ayé tó wá. Wàá fi wú parí, wàá fẹ́ rìgì jòbì. Wàá gbó bí olúgbógbó tí gbó. Wàá gbó bí olúgbógbó tí ń gbò nílé ayé. Ìwọ mà ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìlàyé aláwòrán bí ọba mi ò ní pa ọ́ lẹ́kún. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀. Ìwọ náà máa jí ara rẹ̀. Wọn ò kú ní bọ́ sọnù lọ́wọ́ wọn. Wọn ò ní mọ sàárè rẹ̀. Wàá dàgbà wàá dògbó nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ni. Lọ́lọ́hùn ọba ọmọdé mi ládé Káfílátù o. Ẹ bá bá mi pé bóyá orí rẹ̀ á wù o. Ẹ jẹ́ kí á mọ́lẹ́wà obìnrin. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ní ṣe. Àdùnní Adé àbíwọ́kọ́ ni mo ṣe ọmọ nífa. N ò kúkú lè ṣe ọmọ òjàre. Kàfílà sálọmọ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà àrẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu. Ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́sẹ̀ oge. Ẹwà rẹ̀ oníṣá bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ onítí. Ọmọ alálùbáríkà ọmọ ni. Àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ. Ọmọ wọn ní Ìjẹ̀bú gbó. Dákun mọ́ dágọ̀ jọ̀gọ̀jọ̀ ní ọdún ẹ lóde. Ìgbà ọdún kan láyé ìṣẹ́jú kan ni. Láṣẹ Elédùmarè ọba. Èmi Akanni bẹ́ẹ̀ bá délé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ìyẹn ní Ìjẹ̀bú gbó. Ẹ̀yin lọmọ Orimolusi Agbe. Ọmọ òkè Sopin. Ọmọ oníyàn òṣòru. Ọmọ ọ̀nà yẹn lú lọ́jà àgbo. Ọlọ́jà àgbo. Àdùnní o ṣonímọ̀ọ́nì ṣonígádìní àwọn bàbá rẹ ni. Èrò tí ń rébẹ̀ ó má ṣàfihàn. Ilé ọ̀hún dùn joyin lọ. Bébí wọn lọ máa ṣàlẹ̀ jẹjẹ. Àṣàlẹ̀ jẹjẹ. Àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ò rọkùnrin rí. Bí ogún bí ọkàn ń bẹ ńlé. Ọgbọ̀n àlẹ́ ń bẹ ń ta. Ẹ̀yin lọmọ onígbò máma dé o. Bàbá yín ló nígbò máma wọ̀. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni ẹbọra. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni àtẹ̀mọ́lẹ̀. Ẹ̀yin lọmọ ìkúlé lọ́tà wa. Inú ilé la ṣe ní gbé. Ọmọ òde fìlàdé làákàyè. Ń bó pẹ́ títí obì lágbó. Àmọ́ làákàyè bàbá ńlá bàbá yóò màmá ní jẹ́ gbó. Láyéláyé ẹ̀yin lọmọ onígbó mẹ́fà òkè méjì. Ọlọ́jà àgbó jaburata. Bébí wọ́n lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún. Òǹlé ọmọ alágẹmọ mo kí ọ o. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé. Kówó dọ́là ó tó gbóde. Ìjẹ̀bú nínáwó dọ́là kóyìnbó tó dé. Òyìnbó dé lówó ń pọ̀ sí i. Owó dọ́là ló dé lórí tẹrú tọmọ. Ẹ̀yin lọ máa jí dẹrú bí ẹni dẹran. Alóríkì tóyìnbó ò gbọ́dọ̀ gbọ́. Ẹ̀yin lọ máa jí gírì. Bàbá òkè tá a ṣe nífẹ̀ẹ́. Ogun jajajajaja kókó wọn ní Ìjẹ̀bú gborí. Ó dé wọ̀ ó dẹ́yìn ó dá ìnàkó. Ẹ̀yin lọmọ Orimolusi Agbe. Ọmọ ṣímọ́lẹ̀ oníjàsí. Ẹ̀yin lọmọ oníjàsí elélémele ní. Ọmọ ànáyẹlú lọ́jà àgbò. Lọ́jà àgbò kékeré Ìjẹ̀bú owó ni. Ààfin Ìjẹ̀bú owó ni. Káfílátù Ìjẹ̀bú owó ni. Ìwọ wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan lè wí kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abíbúláyì tara ń fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.